Kú dédé wo gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ subscribe tí ó wà ní ìsàlẹ̀ níbẹ̀ yẹn. Sinimá tí a mú wá sí etí ìgbọ́yín lè ní òun ni sinimá tí a pe àkọlé rẹ̀ ní Return of Malaika, eléyìí tí ó túmọ̀ sí ìpadàbọ̀ Màláíkà. Sinimá yìí dá lórí arábìnrin kan tí ó jẹ́ pé wòlíì ni tí ó sì máa ń ríran sí èèyàn tí orúkọ arábìnrin náà ń jẹ́ Ọmọ́yẹni. Ọmọ́yẹni jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń ríran sí èèyàn tí ó sì máa ń ṣiṣẹ́ ribiribi fún àwọn èèyàn tí ó ń gbàdúrà fún wọn tí àdúrà wọn sì ń gbà. Ọmọ́yẹni ní ọkọ tí ó jẹ́ wípé ọkọ rẹ̀ sì padà kọ̀ sílẹ̀ nítorí wípé gbogbo ìgbà ni ó máa ń ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní miscarriage, tí oyún máa ń bàjẹ́ ní ara rẹ̀. Àmọ́ bí Ọmọ́yẹni ṣe jẹ́ wòlíì tó kò ní àǹfààní láti ríran sí ara rẹ̀, eléyìí ló fà á tí ọkọ rẹ̀ fi kọ̀ sílẹ̀ tó jẹ́ wípé ọkọ rẹ̀ sì padà lọ fẹ́ ẹlòmíràn tí ẹlòmíràn sì padà bímọ fún un. Láìpẹ́ ni Ọmọ́yẹni ṣalábàápàdé arákùnrin kan tí arákùnrin náà sì sọ wípé òun yóò fẹ́ Ọmọ́yẹni. Ṣùgbọ́n arákùnrin náà ṣe àkíyèsí àwọn nǹkan kan lára Ọmọ́yẹni tí ó rò wípé ó lè jẹ́ wípé ọkọ òun ni ó ń da Ọmọ́yẹni láàmú tí ó fi lè jẹ́ kí oyún dúró ní ara rẹ̀. Àwòrán padà ṣe àfihàn ibi tí àwọn adigunjalè ti wọ inú ilé ìjọsìn Ọmọ́yẹni tí wọ́n sì jí Ọmọ́yẹni gbé lọ. Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Kété tí apá kejì sinimá yìí bá ti jáde, a ó máa fi tó yín létí lórí ìkànnì yìí, a ó sì máa sọ ibi tí ẹ ti máa rí wò fún yín.